Jẹ́nẹ́sísì orí ìkẹtàdínlọ́gbọ̀n. Ó sì ṣe tí Ísákì gbó tí ojú rẹ̀ sì ń ṣe bàìbàì tó bẹ́ẹ̀ tí kò lè ríran. Ó pe Ésáù ọmọ rẹ̀ àkọ́bí, ó sì wí fún un pé, ọmọ mi. Òun sì dá ní ohùn pé, èmi nìyí. Ó sì wí pé, wò ó ná, èmi di arúgbó, èmi kò sì mọ ọjọ́ ikú mi. Ǹjẹ́ ní ìsinsìnyí èmi bẹ̀ ọ́, mú ohun ọdẹ rẹ, apó rẹ àti ọrùn rẹ, kí o sì jáde lọ sí ìgbẹ́, kí o sì pa ẹran ìgbẹ́ fún mi wá, kí o sì ṣe ẹran àdídùn fún mi, bí irú èyí tí mo fẹ́, kí o sì gbé tọ̀ mí wá, kí èmi kí ó jẹ, kí ọkàn mi kí ó súre fún ọ, kí èmi tó kú. Rèbékà sì gbọ́ nígbà tí Ísákì ń wí fún Ésáù ọmọ rẹ̀. Ésáù sì lọ sí ìgbẹ́ lọ ṣọdẹ láti pa ẹran ìgbẹ́ wá. Rèbékà sì wí fún Jákọ́bù ọmọ rẹ̀ pé, wò ó, mo gbọ́ bàbá rẹ̀ wí fún Ésáù arákùnrin rẹ̀ pé, mú ẹran ìgbẹ́ fún mi wá, kí o sì ṣe ẹran àdídùn fún mi, kí èmi kí ó jẹ, kí èmi kí ó súre fún ọ níwájú Olúwa ṣáájú ikú mi. Ǹjẹ́ ní ìsinsìnyí ọmọ mi, gbọ́ ohùn mi, gẹ́gẹ́ bí èmi ó ti pàṣẹ fún ọ. Lọ ní ìsinsìnyí sínú agbo ẹran, kí o sì mú ọmọ ewúrẹ́ méjì dáradára fún mi láti ibẹ̀ wá. Èmi ó sì sè wọ́n ní ẹran àdídùn fún bàbá rẹ, bí irú èyí tí ó fẹ́. Ìwọ sì gbé tọ̀ bàbá rẹ lọ, kí ó lè jẹ, kí ó lè súre fún ọ, kí òun tó kú. Jákọ́bù sì wí fún Rèbékà ìyá rẹ̀ pé, kíyèsí, ènìyàn onírun ni Ésáù arákùnrin mi, alára ọ̀bọ̀rọ̀ sì ni èmi. Bóyá bàbá mi yóò fọwọ́ bà mí, èmi ó sì dàbí ẹlẹ́tàn fún un, èmi ó sì mú ègún wá sí orí mi, kì yóò ṣe ìbùkún. Ìyá rẹ̀ sì wí fún un pé, lórí mi ni kí ègún rẹ wà, ọmọ mi. Ṣáà gbọ́ ohùn mi, kí o sì lọ mú wọn fún mi wá. Ó sì lọ, ó mú wọn, ó sì fà wọ́n tọ̀ ìyá rẹ̀ wá. Ìyá rẹ̀ sì ṣe ẹran àdídùn bí irú èyí tí bàbá rẹ̀ fẹ́. Rèbékà sì mú àyò aṣọ Ésáù ọmọ rẹ̀ ẹ̀gbọ́n tí ó wà lọ́dọ̀ rẹ̀ ní ilé, ó sì fi wọ́n wọ Jákọ́bù ọmọ rẹ̀ àbúrò. Ó sì fi awọ àwọn ọmọ ewúrẹ́ wọn nì bò ó ní ọwọ́ àti sí ọ̀bọ̀rọ̀ ọrùn rẹ̀. Ó sì fi ẹran àdídùn náà àti àkàrà tí ó ti pèsè lé Jákọ́bù ọmọ rẹ̀ lọ́wọ́. Ó sì tọ̀ bàbá rẹ̀ wá, ó wí pé, bàbá mi. Òun sì wí pé, èmi nìyí. Ìwọ ta ni ìní, ọmọ mi? Jákọ́bù sì wí fún bàbá rẹ̀ pé, èmi Ésáù àkọ́bí rẹ ni. Èmi ti ṣe gẹ́gẹ́ bí o ti sọ fún mi. Dìde, jókòó, èmi bẹ̀ ọ́, kí o sì jẹ nínú ẹran ìgbẹ́ mi, kí ọkàn rẹ lè súre fún mi. Ísákì sì wí fún ọmọ rẹ̀ pé, èyí ti rí tí ìwọ fi tètè rí bẹ́ẹ̀, ọmọ mi? Òun sì wí pé, nítorí tí Olúwa Ọlọ́run rẹ mú tọ̀ mí wá ni. Ísákì sì wí fún Jákọ́bù pé, èmi bẹ̀ ọ́, súnmọ́ mi, kí èmi kí ó fọwọ́ bà ọ́, ọmọ mi, bí ìwọ ṣe Ésáù ọmọ mi ní tòótọ́, bí bẹ́ẹ̀ kọ́. Jákọ́bù sì súnmọ́ Ísákì bàbá rẹ̀, ó sì fọwọ́ bà á. Ó sì wí pé, ohùn Jákọ́bù ni ohùn, ṣùgbọ́n ọwọ́ ni ọwọ́ Ésáù. Òun kò sì mọ̀ ọ́, nítorí tí ọwọ́ rẹ̀ ṣe onírun bí ọwọ́ Ésáù arákùnrin rẹ̀. Bẹ́ẹ̀ ni ó súre fún un. Ó sì wí pé, ìwọ ni Ésáù ọmọ mi ní tòótọ́. Ó sì wí pé, èmi ni. Ó sì wí pé, gbé e súnmọ́ ọ̀dọ̀ mi, èmi ó sì jẹ nínú ẹran ìgbẹ́ ọmọ mi, kí ọkàn mi kí ó lè súre fún ọ. Ó sì gbé e súnmọ́ ọ̀dọ̀ rẹ̀, ó sì jẹ, ó sì gbé ọtí wáìnì fún un, òun sì mu. Ísákì bàbá rẹ̀ sì wí fún un pé, súnmọ́ ìhín ní ìsinsìnyí ọmọ mi, kí o sì fi ẹnu kò mí ní ẹnu. Ó sì súnmọ́, ó sì fi ẹnu kò ó ní ẹnu. Ó sì gbọ́ òórùn aṣọ rẹ̀, ó sì súre fún un. Ó sì wí pé, wò ó, òórùn ọmọ mi, ó dàbí òórùn oko èyí tí Olúwa ti bù sí. Ọlọ́run yóò sì fún ọ nínú ìrì ọ̀run, àti nínú ọ̀rá ilẹ̀, àti ọ̀pọ̀lọpọ̀ ọkà àti ọtí wáìnì, kí ènìyàn kí ó máa sìn ọ́, kí orílẹ̀-èdè kí ó máa tẹríba fún ọ. Máa ṣe olúwa àwọn arákùnrin rẹ, kí àwọn ọmọ ìyá rẹ kí ó tẹríba fún ọ. Ìfibú ni àwọn ẹni tí ó fi ọ́ bú, ìbùkún sì ni fún àwọn ẹni tí ó súre fún ọ. Ó sì ṣe, bí Ísákì ti parí ìrè ìṣú fún Jákọ́bù, tí Jákọ́bù sì fẹ́rẹ̀ máì jáde tán kúrò níwájú Ísákì bàbá rẹ̀, ní Ésáù arákùnrin rẹ̀ wọlé dé láti ìgbẹ́ ọdẹ rẹ̀ wá. Òun pẹ̀lú sì ti ṣe ẹran àdídùn, ó sì mú tọ̀ bàbá rẹ̀ wá. Ó sì wí fún bàbá rẹ̀ pé, kí bàbá mi kí ó dìde, kí ó sì jẹ nínú ẹran ìgbẹ́ ọmọ rẹ̀, kí ọkàn rẹ lè súre fún mi. Ísákì bàbá rẹ̀ sì bíi pé, ìwọ ta ni ìní? Òun sì wí pé, èmi Ésáù ọmọ rẹ àkọ́bí ni. Ísákì sì wárìrì gidigidi rékọjá. Ó sì wí pé, ta ni ńlá? Ta ni ẹni tí ó ti pa ẹran ìgbẹ́ tí ó sì gbé tọ̀ mí wá? Èmi sì ti jẹ nínú gbogbo rẹ̀ kí ìwọ kí ó tó dé. Èmi sì ti súre fún un, ní tòótọ́ a ó sì bùkún fún un. Nígbà tí Ésáù gbọ́ ọ̀rọ̀ bàbá rẹ̀, ó fi igbe ńláńlá ta, ó sì sun ẹkún kíkorò gidigidi. Ó sì wí fún bàbá rẹ̀ pé, súre fún mi, àní fún èmi pẹ̀lú, bàbá mi. Ó sì wí pé, arákùnrin rẹ fi èrú wá, ó sì ti gba ìbùkún rẹ lọ. Ó sì wí pé, a kò á pe orúkọ rẹ̀ ní Jákọ́bù ń dán, nítorí ó jì mí ní ẹsẹ̀ ní ìgbà méjì yìí. Ó gba ogún ìbí lọ́wọ́ mi, sì kíyèsí ní ìsinsìnyí, ó sì gba ìre mi lọ. Ó sì wí pé, ìwọ kò á pa ère kan mọ́ fún mi. Ísákì sì dáhùn, ó sì wí fún Ésáù pé, wò ó, èmi ti fi òun ṣe olúwa rẹ.
àti gbogbo àwọn arákùnrin rẹ̀ ni èmi ti fi ṣe ìránṣẹ́ rẹ̀, àti ọkà àti ọtí wáìnì ni mo fi gbé e. Èwo ni èmi ó wá ṣe fún ọ ní ìsinsìnyí, ọmọ mi?” Esau sì wí fún bàbá rẹ̀ pé, “Ère kan ṣoṣo ni o ní, ìwọ bàbá mi. Súre fún mi, àní fún mi pẹ̀lú, bàbá mi.” Esau sì gbé ohùn rẹ̀ sókè, ó sọkún. Isaaki bàbá rẹ̀ sì dáhùn, ó sì wí fún un pé, “Wò ó, ibùjókòó rẹ yóò jẹ́ ọ̀rá ilẹ̀, àti ibi ìrè ọ̀run láti òkè wá. Nípa idà rẹ ni ìwọ ó máa gbé, ìwọ ó sì máa sin arákùnrin rẹ. Yóò sì ṣe, nígbà tí ìwọ bá di alágbára tán, ìwọ ó já àjàgà rẹ̀ kúrò ní ọrùn rẹ.” Esau sì kórìíra Jákọ́bù nítorí ère tí bàbá rẹ̀ sú fún un. Esau sì wí ní ọkàn rẹ̀ pé, “Ọjọ́ ọ̀fọ̀ bàbá mi súnmọ́ etílé. Nígbà náà ni èmi ó pa Jákọ́bù arákùnrin mi.” A sì sọ ọ̀rọ̀ Esau àkọ́bí rẹ̀ wọ̀nyí fún Rèbékà. Òun sì ránṣẹ́, ó sì pe Jákọ́bù ọmọ rẹ̀ àbúrò. Ó sì wí fún un pé, “Kíyèsí, Esau arákùnrin rẹ̀ ń tu ara rẹ̀ nínú ní tirẹ̀ láti pa ọ́. Ǹjẹ́ ní ìsinsìnyí, ọmọ mi, gbọ́ ohùn mi, sì dìde, sá tọ̀ Lábánì arákùnrin mi lọ sí Háránì, kí o sì bá a jókòó ní ijọ́ mélòó kan, títí ìbínú arákùnrin rẹ̀ yóò fi túká, títí inú arákùnrin rẹ̀ yóò fi tutù sí ọ, tí yóò sì fi gbàgbé ohun tí o fi ṣe é. Nígbà náà ni èmi ó ránṣẹ́ mọ́ ọ láti ibẹ̀ wá. Èéṣe tí èmi ó fi fẹ́ ẹ̀yin méjèèjì kù ní ijọ́ kan ṣoṣo?” Rèbékà sì wí fún Isaaki pé, “Agara ayé mi mà dá mi nítorí àwọn ọmọbìnrin Hétì. Bí Jákọ́bù bá fẹ́ aya nínú àwọn ọmọbìnrin Hétì, bí irú àwọn wọ̀nyí ṣe nínú àwọn ọmọbìnrin ilẹ̀ yìí, ayé mi ó àti rí i.”